oko ìrẹsẹ̀ o, oko ìrẹsẹ̀ o, ọmọ oníwẹsẹ̀ o, oko ìrẹsẹ̀ o, oko ìrẹsẹ̀ o, oko ìrẹsẹ̀ o, ọmọ oníwẹsẹ̀ o, oko ìrẹsẹ̀ o. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni bọ́dún ẹni bá dé. Bọ́dún ẹni bá ti dé o, ìpèrègùn àmọ́wò tuntun wálé ayé ni. Àlàdé ọmọ wo ní ìkú ọdún o. Ọmọ oko ìrẹsẹ̀ o. Oko ìrẹsẹ̀ àmọ́wò ìra àmọ́ gbọ́dìdùn ẹnu tèmi gangan. Àbọ̀sẹ̀dé aya rẹ̀ ló rán mi wá. Ó ní ìwà bóun pé àbí ológun ẹrú o. Olúwa ṣe yí o. Olúwa ṣe wọn aya rẹ̀ ní ìwà bóun kárí dùnú ohun tí ń sanjọ́ bí lónìí. Ó láyọ̀ ọkàn mi ni. Èjìká tí ò jẹ́ ká sọ ọ́ bọ́ lọ́rùn mi ni. Ó lásọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún. Àsọ̀rọ̀ mọ́rọ̀ ní sáwọ́ àsọ̀rọ̀ mọ́rọ̀. Bàbá ìyanu Olúwa o. Ó ní kú òní pa á. Àìsàn ní sí ọlágbára dánimọ̀ gbàgbé ẹni. Aya rẹ̀ ló tún ní ìbọ̀hún délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Oko ìrẹsẹ̀ o. Ṣé bọ́kọ̀ ìrẹsẹ̀ ní kúkú ṣe lé bàbá tó bí ọlọ́mọ? Àlàdé mọ̀ gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọ́mọ oko ìrẹsẹ̀. Oko ìrẹsẹ̀ ọmọ wòyíra kó má bàa gbákígbá. Ọmọ àmọ́ ní ìgbákígbá ní kẹ̀kẹ́ sọ nílé bàbá tó bí ọlọ́mọ. Oko ìrẹsẹ̀ ọmọ wòyíra kó má bàa ẹrúkẹ́wẹ́ àbílálà lẹ́nu. Oko ìrẹsẹ̀ ọmọ wòyíra kó má bàa ẹ̀sìnkẹ́sì ní gbólówó rẹ̀ sanlẹ̀. Oko ìrẹsẹ̀ ọmọ wòyíra kó má bàa rajákájá ẹran ní máa ń pa fún ni. Oko ìrẹsẹ̀ ọmọ wòyíra àjísọ́lá nìyẹn ọmọ kẹlẹ́rù gbẹ́gùn. Ọmọ òkú ajẹ́ bí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Òkú ọmọ atákọ́jà rodò ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àjòwújòwú ti yín ọkàn lẹ́nu. Ọmọ máa gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lọ́mọ àjòwú ní ti yín ọkàn lẹ́nu. Owó ò jẹ́ kí n fọ́lọ́kọ̀ lóbìnrin nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Owó ọkọ kò jẹ́ kí n gbọ́kọ méjì sílé. Bí èèyàn bá fọ́kọ méjì sílé bí ẹni pólúwa rẹ̀ ń wọ̀ràn kiri ní nílé bàbá tó bí ọlọ́mọ. Èyí la jowújowú. Tẹ́ ẹ bá wùrí jowú nínú oko. Iná ọmọ oko ìrẹsẹ̀. Oko ìrẹsẹ̀ ọmọ wòyíra kó má bàa ẹrúkẹ́rú àbílálà lẹ́nu. Àlàdé o. Mo ló ti sọdún èyí náà mọ̀ sàmọ́dún ní lágbára Ọlọ́run ọba. Ó wá dílé yèyé tó bí ọlọ́mọ gangan. Èkìtì ní ṣẹlẹ̀ o. Èkìtì kúkú ní ṣẹlẹ̀ yèyé tó bí ọlọ́mọ gangan. Àlàdé o. Olúwa ṣọlá mọ̀ gbórí kí àwọn yèyé tó bí ọlọ́mọ. Ó wá díṣẹ́ Èkìtì. Iṣẹ́ Èkìtì ní ṣẹlẹ̀ yèyé tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ lámẹ̀sí ìkọ́. Ọmọ abẹ́gún jẹ. Ọmọ apọ̀jẹ́ sínú ilé. Ó pọ̀nà ẹ̀sẹ̀ ìkúlé òde àwọn yèyé tó kúkú bí ọlọ́mọ gangan ni. Ìwọ lọmọ Òdúmọ̀tà. Ọmọ ẹlẹ́jà méjì tí wọ́n ná lóòjọ́. Tí wọ́n bá ti ná tí wọ́n kọ́ṣẹ́ tí wọ́n atúná ti mú ráyè. Nínú ilé àwọn yèyé tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ ajíjẹfò ni ọ́. Akọni tó tákọ̀ níṣe ni wọ́n nílé yèyé tó bí ọlọ́mọ. Àlàdé máa gbórí kí àwọn yèyé tó bí ọlọ́mọ gangan. Ọmọ olódòdó ẹ̀rẹ̀ yan ọba níyàn. Ọmọ alágogo àdílù gidi ni wọ́n nílé yèyé tó bí ọlọ́mọ. Òkè mẹ́rìndínlógún tó ń bẹ nílé yèyé tó bí ọlọ́mọ kò yẹ nìkan. Àwọn yèyé tó bí ọlọ́mọ ló mọ̀ díẹ̀. Ìwọ lọ́mọ Ògìdán àtẹ̀rànmọ́tà o.
lágbára ọlọ́run ọba nínú owó nínú ọlátà ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ mo lóò ní sọ́kú iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́ oníṣẹ́ ọ̀nà rẹ̀ ò máa ní dọ̀nà lọ́nà lágbára dánimọ̀ gbàgbé ẹni mo ní bó dọ̀dún orógbó àgbo bó bá wá dọ̀dún òbí òbí á fi kú dànù lórí rẹ̀ àṣẹ iṣẹ́ mọ́ ọdún ọmọ mọ́nì bàbá ìyanu ọkọ̀ abọ́sẹ̀dé mọ́ lásẹ̀ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára dání má gbàgbé ẹni mọ́ lásẹ̀ ìsàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ló sì mọ̀ ṣe tó bá wá bẹ̀rẹ̀ pé sáré ìkọrin ewì sétí ọmọ aráyé aládé ọmọ àmúni tí wọ́n bá bẹ̀rẹ̀ pé sáré ìkọrin ewì sétí ọmọ aráyé máa wí fún wọn pé ọmọlẹ́wà lèmi ń jẹ́ ọmọlẹ́wà jẹ́ ń tà sá lórúkọ tèmi.